ṣe máa ṣe tá bá ti gbé kíni tá ti gbé gbogbo bọ́dì wa àti soul wa báyìí wá sójú pópó àsìkò ti tó láti wá fọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ Orisun TV ni kí nìkan tá a dẹ̀ ṣe kí nìkan táwọn èèyàn mọ̀ wá sí ìgbàṣà Yorùbá lárugẹ ni ìdí nìyí tá a fi sọ pé ẹ̀yin ọmọ Oòduà báwo lẹ ṣe mọ òwe ilẹ̀ Yorùbá sí ká ní ká gbé bọ́dì wa àti soul wa jáde ká wá bèrè lọ́wọ́ àwọn ènìyàn bí wọ́n ṣe mọ òwe ilẹ̀ Yorùbá sí parí òwe wọ̀nyí ni máa sọ òwe yẹn àwọn dẹ̀ máa parí ẹ̀ orúkọ tèmi ò tí ì yí padà Olúwafẹ́yìfúnmikẹ́ ọmọ Adéwọlé náà ni ẹ má yí kó ń bẹ̀ ẹ máa bá wa ká lọ. báwo lẹ ṣe mọ òwe Yorùbá sí. wẹ́ mi ò mọ òwe Yorùbá púpọ̀ but mo mọ tátà táṣá. bá mi gbìyànjú. mo mọ díẹ̀díẹ̀. mo mọ òwe Yorùbá dáadáa. tẹ bá béèrè tí n bá mọ̀ máa sọ tẹ bá dẹ̀ béèrè tí mi ò mọ̀ náà máa sọ fún yín pé mi ò mọ̀ o. ó ta ó yẹ parí òwe ilé là ń wò ká tó dash. ká tó sọmọ lórúkọ. gbogbo aláǹgbá ló danú délẹ̀. a ò mọ èyí tí inú run o. àwọn mi fàásì. bá mi nọmọ mi. kò dé nínú ọmọ. ẹ máa mọ̀ ọ́ lóòótọ́. ilé là ń wò. ká tó sọmọ lórúkọ. àgbò tó fẹ̀yìn rìn. agbára ló lọ mú wa. ìjàkùmọ̀ kan erédìí ọ̀sán. ẹ ń ta bíire o gbọ́dọ̀ nínú orú àmọ́ kí n sọ̀rọ̀ lu yín sí o àtẹ́ntọ́ bíire everybody ní ni o tó bá ti dọ́rọ̀ òwe lẹ́fẹ́ sọ o ṣé ẹ ń gbọ́. everybody ìrìndè ọ̀sán everybody ìrìndè òru kiri ni báyìí. kí n ṣáà ti mú wálé ni. pátápátá là ń fọ́jú kúmọkúmọ là ń dẹ́tẹ̀ ojú àfọ̀ọ̀fọ̀ tán kí ló máa ń dálẹ̀. tójú yàn bá ti fọ́ tán pọ́tébù wàhálà ni o wàhálà ni tójú yàn bá ti fọ́ tán ọlọ́mọ ẹ̀ kárí wàhálà. àmín. wàhálà. ẹ ṣe kàn ní sà. ẹ̀yin tèmi nílé lótìítọ́ lódodo kò sí rọ́ńbẹ́ èdè Yorùbá dùn olóyin mọ́mọ́ àti rí àti tọ́ Yorùbá náà ni tọ́rọ̀ bá ti sọnù òwe la fi ń wa gbogbo ẹ̀ adẹ̀tí rí iṣẹ́ takuntakun là á ṣe àwọn èèyàn ṣe kí ni wọ́n gbóògbé bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé òwe tí mo béèrè ó ti simple jù tí má máa fi padà wá èyí tó le bójú ẹja òní mo máa gbé wá títí dọjọ́ mi ta sí máa ṣe kí ni ta máa fi ìfẹ́ àti ọlá pàdé lójú pópó orúkọ tèmi kò tí ì yí padà Fẹ́yìfúnmikẹ́ ọmọ Adéwọlé náà ni mo fẹ́ lè ṣe ìlọ ó dàbọ̀.